wọ́n tún ti fẹ́ dá ìjà tuntun sílẹ̀ láàrin àwọn ọba ńlá méjì tó tóbi jù ní gbogbo ilẹ̀ Yorùbá, ìyún Aláàfin ti ìlú Ọ̀yọ́ ọba Hakeem Abímbọ́lá Ọ̀wádé àkọ́kọ́ àti àrólé Oòduà Ọọ̀ni Ilé-Ifẹ̀ ọba Babátúndé Ẹniìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì lórí bí àwọn awo àtàwọn àgbà Ilé-Ifẹ̀ tí wọ́n bá tẹlifíṣàn Yorùbá Tòótọ́ sọ̀rọ̀ ṣe ń sọ pé ewu wà níwájú Aláàfin àti ìlú Ọ̀yọ́ o, nítorí tí wọ́n ní Aláàfin ò tí ì parí ètùtù tó yẹ kó ṣe àti pé ó dìgbà tó bá wá forí balẹ̀ nílùú Ilé-Ifẹ̀ kó tó parí ètùtù kí gbogbo nǹkan sì tó lè máa lọ bó ṣe yẹ kó lọ. Kì í ṣe ìròyìn mọ́ pé bó tiẹ̀ jẹ́ pé Ọọ̀ni àti Aláàfin làwọn ò jà, ìpàjọṣepọ̀ àwọn gúnrégé, ṣùgbọ́n gba àwọn tó súnmọ́ wọn mọ̀ pé ọ̀rọ̀ ò rí bí wọ́n ṣe ń sọ tí orogún tó sì wà láàrin wọn. Kódà àwọn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta ìpàápàá nílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́ níbi tí Aláàfin àti Ọọ̀ni ti pàdé gbẹ̀yìn tí gbogbo àwọn èèyàn àwọn lọ́balọ́ba tó wà ńbẹ̀ tán dìde kí Ọọ̀ni láti jọ kíra wọn, ṣùgbọ́n t'Aláàfin ò dìde tó jẹ́ kó rí ìjókòó ni èyí tó di ariwo ńlá tí wọ́n sọ pé Aláàfin yẹ̀yẹ́ Ọọ̀ni ni. Ọ̀rọ̀ yìí ló sì ń dá wàhálà lẹ̀ tí wọ́n sọ pé ìjà wà láàrin àwọn méjèèjì bó tiẹ̀ jẹ́ pé Aláàfin ti ní kò síjà ní àárín àwọn. Ṣá o lásìkò tí ọ̀rọ̀ yìí tó ṣẹ̀ṣẹ̀ ń lọ sílẹ̀ ni làwọn àgbà Ilé-Ifẹ̀ má tún gbé ọ̀rọ̀ míì jáde. Wọ́n ní Aláàfin Ọ̀wádé kò tí ì wá forí balẹ̀ Ilé-Ifẹ̀ gẹ́gẹ́ bí gbogbo Aláàfin tó kọjá ti ṣe. Wọ́n ní ètùtù tó lágbára púpọ̀ lásìkò tó bá ń fa Aláàfin Ọ̀yọ́ jẹni láti lọ gba idà tó ń pè ní idà Ọ̀rànmíyàn. ẹ rántí pé Ọ̀rànmíyàn yìí gan ìní ìtàn gbà gẹ́gẹ́ bí àbígbẹ̀yìn bàbá gbogbo ọmọ Yorùbá ẹ̀yìn Odùduwà. Òun sì gan ni wọ́n náà jogún ààfin Ilé-Ifẹ̀ sí nígbà tó sì padà sí ilé nírìn àjò tó lọ. ìlànà ni ó gbàgbé idẹ̀ síbẹ̀. idà Ọ̀rànmíyàn tó tẹ ìlú Ọ̀yọ́ dó yìí gan iná ni gbogbo ọba Aláàfin tó bá ti jẹ lọ́yọ̀ọ́ wọ́n gbọ́dọ̀ lọ máa gbà ní ìlú Ilé-Ifẹ̀. Bẹ́ẹ̀ ni wọ́n gbọ́dọ̀ ṣe àwọn orò àti àwọn ètùtù kan fún Aláàfin ní ìlú Ilé-Ifẹ̀ pàápàá ní Mọ́pá Ọ̀rànmíyàn ní ìlú Ilé-Ifẹ̀. Orò àti ètùtù yìí ní làwọn àgbà ìlú Ilé-Ifẹ̀ ní Aláàfin Ọ̀yọ́ ò tí ì ṣe. Bẹ́ẹ̀ náà ni gbogbo Aláàfin lórí Aláàfin tó kọjá, Aláàfin ikú bàbá Yèyé Lámídì Adéyẹmí kẹta, wọn lóun náà ó wá sí ìlú Ilé-Ifẹ̀ lásìkò tó fẹ́ jọba, bẹ́ẹ̀ ló gba idà Aláàfin. Wọ́n ní ṣùgbọ́n nítorí orogún tí ọba Ọ̀wádé tó ń ṣe pẹ̀lú Ọọ̀ni nínú òṣèfẹ́ wá sí Ilé-Ifẹ̀, wọn wá ló léwu bí ò bá gba idà Ọ̀rànmíyàn náà tó jẹ́ idà baba ńlá ẹ̀ àti baba ńlá gbogbo ìlú Ọ̀yọ́, wọn ló léwu. Kódà wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn nǹkan tí ó tẹ̀yìn ẹ̀ yọ kò ní dára nítorí pé àlàáfíà ìní idà Ọ̀rànmíyàn ni ló túmọ̀ sí. Ṣá o, àwọn ọmọ ìlú Ọ̀yọ́ àtàwọn àgbà wọlé Ọ̀yọ́, kódà ọ̀kan lára àwọn tí wọ́n ṣètùtù àti orò fún Aláàfin ní àsìkò tó wà ń pè bí tó ní ká forúkọ bò ní láṣìlẹ̀ ni àwọn aráàlú Ilé-Ifẹ̀ tó ń sọ̀rọ̀ náà ni wọ́n mọ̀ ń tán sọ. Ó ní Aláàfin Ọ̀wádé ó ti parí gbogbo ètùtù tó yẹ kó ṣe àti gbogbo nǹkan tó lẹ́tọ̀ọ́ lábẹ́ àṣà àti ìṣe ilẹ̀ Yorùbá ní làwọn ti ṣe fún un tí ò sì séwu kankan tó wà ní iwájú.